àròkọ wa tòní bí wọ́n bá fi ọ̀já pa àròkọ síyàn nílẹ̀ Yorùbá kí ni èyí túmọ̀ sí? Igun pa lórí, igun ṣe fàárí nínú orí pípa, àkàlà yọ gẹ̀gẹ̀ lọ́rùn, àkàlà ń ṣe fàárí pẹ̀lú gẹ̀gẹ̀ ọrùn, akàn lórí, akàn ń ṣe fàárí pẹ̀lú àìlórí, àwa ń tiwa èdè àti àṣà Yorùbá ní fàárí tiwa. Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, bí tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Àròkọ lábala tá a wà báyìí, ibi ni a ti ń kọ́ra wa ní ọ̀nà tí Yorùbá ń gbà sọ̀rọ̀ láì lo ọ̀rọ̀ ẹnu. Àròkọ wa tòní bí wọ́n bá fi ọ̀já pa àròkọ síyàn nílẹ̀ Yorùbá kí ni èyí túmọ̀ sí? Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé obìnrin ló máa ń fúnjà tí wọ́n fi ń pọnmọ. Èyí ń túmọ̀ sí wípé ẹni tí wọ́n ń fi ọ̀já yìí ránṣẹ́ sí, ẹni tí ó gba ọ̀já yìí, èyí ń sọ fún wípé aláboyún tó fi sílẹ̀ ńlé ó ti bímọ. Ṣe rí pé àṣà Yorùbá nítumọ̀, èdè Yorùbá sì dùn. Ẹ jẹ́ a jọ máa gbé lárugẹ. Mi ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Mujib ọmọ Ajé, omi ni finest, omi ni black, omi ni directional. Sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tó ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù gbójo. Àfínjọ ọmọ Yorùbá tí ń gbélé lódùmarè, ẹ̀jẹ̀ blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀. Ire o.